Ojú ọ̀nà kan lẹwà ẹgbà ẹgbà ẹdẹ mọ́ o. Mo mọ̀ bọ̀ ọjọ́ pẹ́ náà. Ọjọ́ àbòkí pẹ́ sábó. Mo sì máa sọ fún yín, mo máa sọ fún yín. Ẹ káàbọ̀ sórí ètò wa, Arẹjàn. Ẹ kú lé o. Ṣé dáadáa lẹwà? A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹ kú ètò, ẹ kú àtàárọ̀. Àwa nìyẹn o. Gbogbo ẹyin tẹ ti ń jẹrìn tẹ ti sá lọ tẹ́lẹ̀, Arẹjàn ti dé ẹ padà wá o. Ó ti dé o, wọ́n rò bẹ́ẹ̀ ní wá ni o. Ọmọ̀pẹ máa wà o. Èèyàn ti wá lálábẹ́dé náà. Arẹjàn, lẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ ká mọ ẹni tó ń jẹ Arẹjàn gangan, Mr. Portable. Orúkọ mi ni Muhammad Lukman Olú Olówó Gẹmọ, Arẹjàn, Mr. Portable. Ọmọ ìlú Kenta lókè Ejigbo ní Abẹ́òkúta. Àtìyá àti bàbá. Ìyá mi wá láti Itoko ní òkè Àlejì ní Toko. Bó ṣe jẹ́ nìyẹn. So àtìyá àti bàbá yín Abẹ́òkúta ni wọ́n. Kọ́rán. Ìyá yín àti bàbá yín. Wọ́n rìn jìnà. Bẹ́ẹ̀ni. Èèyàn kò láti ọkọ kò ní Kenta òkè Ejigbo dẹ̀ lọ sí Toko, ó dẹ̀ lọ mú ọlọ́mọ ńbẹ. Kò jìnà síra wọn, jìnà. Arẹjàn, kí n tó máa mú yín lọ sínú àgbàmì ètò yẹn gangan, ó ní nǹkan kan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tá à ń yọjú kẹ́ ẹ tó dé. Ìyàwó, ọkọ ní accident. Ó wá pe ìyàwó ẹ̀ pé, ìyàwó mi, mo ní accident níwájú ọ́fíìsì wa o. Wọ́n sọ pé wọ́n máa gé ẹsẹ̀ mi. Ọpẹ́lọpẹ́ Tina tó gbé mi lọ sí hospital. Nígbà tí ìyàwó máa fèsì, ó ní Wiz Tina. Ṣé Wiz Tina ló yẹ kó béèrè kí ló ń ṣe ìyàwó yẹn gangan? Àdúpẹ́. Tó ṣe rí ìyàwó yẹn kò jẹ̀bi púpọ̀. Tó bá jẹ́ pọ́kùnrin náà ni tíyàwó ẹ̀ bá dárúkọ, mo ti fẹ́ kú. Mr. Jubril ló dúró tì mí. Téèyàn ò bá mọ Mr. Jubril yẹn, èèyàn kan ní sọ ń pa ẹ ní, but èèyàn máa wọ pé Jubril kẹ̀, but èèyàn ní sọ, èèyàn kàn máa ní, èèyàn kọ́kọ́ dáhùn sí incident yẹn náà. Ṣùgbọ́n ìjọbìnrin níyàwó fi treat ẹ tó fi sọ pé Wiz Tina. Àdánwò bọ́lọ́run ṣe dá àwọn obìnrin nìyẹn. Bọ́lọ́run ṣe dá wọn ni. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń dáhùn, Arẹjàn náà ti fi èsì lé. Arẹjàn, Mr. Portable, ìrìn àjò tíátà tẹ́ ń ṣe. Torí pé tíátà ní kò dìgbà tí n bá sọ fáwọn èèyàn, wọ́n tó mọ̀ kò ní tíátà ní. Iṣẹ́ tíátà tẹ́ ń ṣe, ó tó gbà wọ́n lẹ ti ń babọ̀. So, èmi gan-an mọ̀ pé ọjọ́ ti pẹ́ tó bẹ́ẹ̀. Torí mo kéré gan nígbà yẹn. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí máa lékè àti ń lé obìnrin kiri. Ṣé ó ti yé? Around 1992 ni mo bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà. So, ìgbà tí ẹnìkan ló wá calculate 92 yẹn ní DCR ni mo wá rí pé ó ti wọ 29 years. Aláwọ̀ Akbar. So, ó jẹ́ kí n kò tiẹ̀ tí lójú tèmi mi ò tiẹ̀ wò pé ó ti tó bẹ́ẹ̀. Ìgbà tẹni wá ní 1992, ó ti di 29 years báyìí ni. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run gbà mí. Pé tó a ṣe débi èrè. Ẹ ti ṣe débi èrè. Iṣẹ́ téèyàn bá ṣe tí wọ́n bá fi dá mọ̀. Èrè kan náà nìyẹn. Kó wá dọ́là, kó lówó,
ku doro eni ti won ba ti damo o nireti pe to do ba ti jokan adola adowo adoro oda wa se fi ala owo egbori toko ni oni ona te o ba nto lojojumo bi o ba fi sile adolo ona te o ba nto lojojumo bi o ba fi sile alokiki o se fi ala owo ti goke agba tuye so every day ti o ba ti file baba e ti pe o oju abu ki pe sabu gan o ni se nu eku sabu ni arejan kilo fa arejan ninu uruko yin mo ngo arejan mo ngo portable kilo fun ko mejeji yen no location kan la wa ni odun 1996 ti late George Olekinsin ti won fe se oga temi fe se omose George Olekinsin awon de man so ide Indian awon ni won pe oruke yen ni Arejan so o ja si ga yen won ti pada si odo Olorun bayi o latojo yen won ti dologun yen bi mo se nje Arejan ni portable yi kederi ifunra mi ni mo wura mi soso because mo believe pe emi ni the most shortest person pe eni to kuru ju laye emi ni believe mi ni emi dem pa won ti mo ga ju lo wa e ga ju mi lo to ba ti wa di pe won won ga wa kon ma ni airo Arejan le se o ti kuru ju o ero ah ko le segun le se o ti kuruju o emi wa onikaluku wa nwa ona wo lo n fe gba yo ibi ona gba ona wo mo fe gba ni mo ti name ara mi ni Mr. Portable okay dem okay. Mo fe ga je mi lo to awon ti mo tun ga ju lo tupo so mi kin se yan kukuru to that test awon mi kin se yan kukuru to that test ten bo igba yen aro pa wa la kuru ju laye asa won kan tun si short sawa so bo se ri ni alhamdulillah Arejan ise theater ke ko ni ah mo ko ni o mo ko gangan ta lo ga yin theater passe Lukman Ebun Oloyede Olaiya Igwe theater awon no communication theater egbon mi ni won awon de lo fi se yi no fi mi sona se yi igwe theater lu ko yin se beni se e ma binu o se gba te fe bere se yen e ba form ni abe kan wole sodo wa bi ba oloye je ah mi kan wole hello ṣe wa nbe portable hey Nigeria network ṣe wa nbe Mr. Portable ṣe wa nbe mo ti ń gbádùn Mr. Portable bó ṣe ń lọ Adéyinka Ayíǹde ọmọ ìyẹ Elépo lọ́jà gbangba ọ̀rẹ́ ò lè sí lọ́wọ́ yìí o. Ayọ̀délé àìná àwọn ti portable ni. Àdámọ́dé balábalábá, sọ́mọ́
Mr. Portable kan dara po o. Mr. Portable. Mo tun de o. E ka bo o. Network yen bad. Nigeria lawa. Hello. Se de tele wa pe da ba oni possible ti ri aye sa o. Portable, portable ti ri aye sa. Ah eh. Se ero mo to nba yin soro yen ade yin kayin de omo ye lepo loja gbagba no pe. Omo se yin ni omo leyin yin ni. O stubborn gan. Se ngbo mi. E mo ngbo. Aha. E ma se e si ma momo yen. Mr. Portable, eni pe e gba form, abi e gba form e kan wole si di theater ni. Mo gba form lodo egbon mi se, mo gba form. Ki apo iti ba ma pe, ngba ti mo ti de itu iba fi ma pe pe e, odigba ti owo e ba pe, odigba ki ni fun form fun mi boya feel e. Ni egbon mi ni won. So ba se yen ni o. Adupe lowo Olorun. Adupe lowo Olorun. Adupe lowo Olorun ba. Adupe. Mr. Portable, ta ba wa ti wa ka ni odun meni meji meta merin. O to odun melo te ti wa ni dise theater bayi. O di 29 years. 29 years mo mo pe 29 e ti so le kun mo fe wo pe igba te yin gogogo te wo se industry te fere si se film ara yin ni mo so. Mo wo industry. Odun ti mo wo industry mo so yen. Bo lo je industry se bi ti bi theater industry ni. Beni. Eh odun ti mo wo ni mo so yen. 29 years. 29 years. Ah. Film melo le ti se. Film melo le ti se. Ma ti se to 15 films to je temi. 15 films to je tin. 15 films to je tin. Beni. Ah. Ile ti won o. Ile ti won o. Beni. Ah. Adupe for Alhamdulillah. Adupe. Yeah. Yeah. Mr. Rejan. Mr. Rejan. Baba. Ipa yin ninu theater o pori sirisi. Won le le comedy. E tu le se comedy. E tu le se. Ipa o lo ma wu ju ke ma ko pa ninu theater. Ke ma ko pa ninu theater. O si pa to mu mi ju gbogbo role any role ti yan ba ti pe mi kin wa se ni ayo lowo ni segbe keji o si any role ni specific ro awon eyan awon so any to yan ba sha ti ni wa kini mo fe se kini mo fe se that's all so mo te mi ni pe mo fe act baba ni ke se we ni film le se we ro ni film le se we ro Ah ah. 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 Presentation la nse bayi. Bet Mr. Portable. Bet Mr. Portable. Njaye o. Ninu film kan te se. Ninu film kan te se. Ona o le ngba lati ma dawo eyan le. Ma won le ni. Ori won ma won fi ma la yin mo le. Ba le se se. Ba le se se. Ah, emi kan ma nse ni temi naturally ni. Naturally ni. Naturally. Gbogbo yin te ba ni beere fun Mr. Portable e ma beere e ma beere emi kan ma be emi kan ma emi kan ma se temi ni o o ba ti gbe wa o ba ti gbe wa o ba ti so pe nkan bayi ni a ma se a kan ma de bere si se ni bet ko se ni ti o ni ojo didun ati ojo kiko
ojo wo lo je pe ojo oju ati ojo kipoju ninu theater. Eyan le ran ojo yen ti o kon ti pe eyan le ran ti gbogbo ojo eyan ke wa gbojo kan so kan pojo yi ojo yi lo dunju so ko progress ni e mm ojojumo lo ma ndun sugbon ojo kan ma wa ti be je pe se ninu ma baje lu ni theater mi ti e mo pe ti eyan ba ti gbadun ojo kan ma gba gbe banuje odun mokola so bi en se ri ni e ki se pa ori ari wa alhamdulillah so awon ojo bi ojo ibanuje ojo ekun ojo tiju to ti koja lo eyan o le ka yen o ni tata to ba le yan so kan lo hun ri ni specific ojo to dun oju to o ri a lo ma ja asofo oto ni yen bo pe orisirisi ase ta arifin to ba ku nu arifin kan o ma tun pade arifin mi e oluwa fe so ko hi ani te jo gbele ari efin obinrin to be friend any whoever anywhere aran ti le soro abuku si gege bi oni theater agaga teyan ba se struggle so ojo o le han fe kole gba ojo bayi lo dun mi ju to ba so pe ojo bayi lo dun mi ju a tun ran ti ojo mi to ba lojo bayi lo dun mi ju a tun ran ti ojo ah ba ojo kan na ti so awon ojo be po inspiration ni yen nigba teyan ba wa ninu iru character to ye keyan ti se beyen ise gbogbo character leyan ti le soro fast character ti won like lara mi yen ki se nu gbogbo role le yan ti le se sugbon awon role kan wa o ma faye le fun yan lati se to jo be se ti so o ma so waye ni role eni ti o reliable okay ti ba play role le pe eni ko reliable o ah to o le lo ni line yen a responsible person tabi to at least to wa well looking pelu awon eyan ti as in so ko mo ngo ma mo bi to ma sere yen de Mr. Portable she nko mi wa eyan kon bere lati lo America bayi oni wipe ise theater te ise theater te se oni owo lori ati eko lori money oyin da mo la mo ba ko lati America ni te ba se oni owo lori sugbon eyan ma ri owo iran lowo owo ke eyan to le owo nbe eyan ma ri iran lowo owo ko te lo ko to lo owo nbe tori ba o ba re ni bala ola ki ya boro awon eyan ri owo lowo nbe sugbon won riran lowo lati fi se gbogbo to necessary lati se ni di ise yen so the next thing na ni pe ko wo yo nbe sugbon te eyan o ba ti riran lowo owo financial support to ye ko ri a si ma sasa gidi na ni ma sasa gidi e ti get ibere mi tun ti wole o Mr. Reja lati ara lati America eleyi eni te mo dada ni se e mo awon jankara mo jankara se e mo awon jankara jankara mo po lati ki awon jankara ni le won so pe kilo de to je bi pe eyin awon obirin ni theater won ma rowo mu ju eyin obirin lo je yo kunrin lo se awon okunrin aye ti won lowo lowo gbogbo won ni won fe ba opo won ni won fe be friend celebrity to jobirin awon okunrin be ni
won fe fun ni anything so awa okunrin ta ni nkan ta fe te sile fun won so what fun won lati help wa so ti so opportunity pe awon yen jo birin won ma riran lowo kan fun won lu kan gbowo fun won oya gba 3 million yin lo shin bye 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 oya gba moto yi lo fi shin bye bye nkan kan so won o sori won sodo okunrin so ti afa won kan kan to lohun ba yan sugbe mi bi mo se wa ina mo se nbe lohun pe to olohun eyan kan to je gbegberun eniyan lo olore temi alanu temi yen gangan olohun nibi kibi to ba wa je ko ri mi ko de so pe portable portable wo na gba wo na seun bayi wo na seun bayi tori pe bi wo se add fa won olowo to jo olowo yen lati se nkan yen fokunrin to to je ko obirin na ma nfe se pelu eju e get yen sibe olohun ma yan awon kan to je pe won a se fokunrin abi eh iru eyan be ni mo nbere lodo olohun oba so ti ye so to sha gbo o ni awon obirin ni matirat lara adeyin kanji o ni awon obirin ni matirat lara won ni shop so beside be e seri ni adupe lowo olohun ba adupe lowo olohun ba Mr. Portable, anything we need to be team back. Ben. It won't come with no man. It won't come with no man. Moro ni fimu ti mo fe ya bayi bo mo se wa lenu pe lotun lo si kin jama jama bo finance month sha a fe bere fimu yen a se bere fun assistant lo wa awon eyan na o mo fe sise bayi o mo sise bayi o ni to bi gba ma igba o ya igba ifikun igba bo I don't believe bo ma se laipe lagbara olohun kile pe type kile pe type won ro po ti tan won ro po ti tan won ro po ti tan Orison ni niyan. Orison ni niyan. So cinema nla ni. Eyin ara America. Se wa pelu mi. Mr. Portable. Mr. Arjan. Arjan. Oluwa Akemi. Oluwa Akemi. Ọ̀rọ̀ náà ìgbẹ́ yẹn ẹ ò gba olówó gẹmọ. Olówó gẹmọ. Olówó gẹmọ. Mr. Portable olówó gẹmọ. Mr. Portable olówó gẹmọ. Gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ fi ràn wọ́n lọ́wọ́. Fún tíátà àwọn tó ń bọ̀ lọ́nà. Fún tíátà àwọn tó ń bọ̀ lọ́nà. Ẹ jọ̀ ń torí ọlọ́run ọba tẹ́ ẹ bá lè kàn sí wọn lórí Instagram page wọn. Mr. Portable ẹ dákọ̀ Instagram page yín. At Mr. Portable Arijan. Mr. Portable Arijan. Mr. Portable Arijan. Lori Instagram. Lori Instagram. Tẹ lọ wa le kan si won. E kan si mi na. E kan Ladede Entertainment Lori Instagram. Lori Instagram. Tabi ke ba mi soro Lori Entertainment. Nkan to fi mu wa ta. Ko lo wa. 39,000 Lori Facebook. O ye ka le ri eyan bi meji bi mewa to ma ba wa ran Arejan lowo ki se wipe won be sugbon ni tin pe ari wipe awon na we eyan o ti ra ka won de ma lu sugbon ti wo lo ami olohun a gba fun wa pelu ajo ni oba ami e se film kon gba ko o so mo yanki beni beni be mo ran ti esa be mo ran ti esa beni Bọ̀sí fún ọmọ Yankí. Nọ́mbà tí ló wà ní ìlú. Ẹ attend sí Mr. Dare only from Germany. Mr. Dare Adedeji from Germany. Ẹ̀ka lẹ́tà. Ẹ̀ka lẹ́tà. Ṣé ẹ wà pa Mr. Portable Arejan Arejan olówó gẹmọ. Orúkọ wọn lọ àwọn ni mò ń bá sọ̀rọ̀. Orúkọ mi ò lọ. Wọ́n wá ní àwọn fẹ́ ṣe tíátà fíìmù ọkọ̀ tó ń bọ̀ lọ́nà. Tí wọ́n pè ní wọ́n wò ti tán. Àwa ń bèrè fún ọ̀rọ̀ wọ̀ Mr. Portable.
bawo obirin se be se mo awon obirin te si ba won e ba wa si ba mi supportable e le ko si wo lo Instagram e de le ko se mi na leyin eto ke ba wa ran Mr. Portable lowo won ni film lo bo film lo bo owo e po film to de le le ati karun lowo beni Mr. Portable eyin na e fe nu soro awon eyan ma ti eyin na lagbara lo Amen, amen, amen. Medicine to po. Any kani aki alejo walori eto yu mama kabubu e fun yin. Eku dede wo. Olorun agba fun yin. My question to you. What is your position to the way ladies are dressing in kini? Indecency in Yoruba movie, which is not part of your culture. Eni to bere bere yi lagbara Olorun la kaye yin o ni pare amen nkan kan o amen seri yato wa laarin eni to kose ateni ti o kose a real theater person koni se nti o da a complete theater person koni se nti o da sugbon gbogbo eni to ba so pe tori pe ohun ti play role am roba ninu film to je pe imura am roba na lo de to mu kiri igboro ki so ni theater o wa polowo ara eni eni to se role alasewo ninu cinema to je pe aso alasewo lo de nwo kiri igboro ise asewo gangan lo nse avenue lati polowo ise asewo yen lo ba de di theater ki so ni theater ko kose o ja wole ni se wari ko je bi pe ninu sin ti ko ni lo ko won so buruku won ma won so buruku ko si nkan ti won se ipolowo oja yi na ni nitori awon baba olowo yi na ni o be ko ri n to wa nle ko le gba millions awa ta de ni n ta ma fi gba millions to wa nle yato senu wa pe ejo e ti get olorun ko sanu fun wa so awon ti won ba kose e ni ri won ki won mura jaku jaku be oto ni gba teyan play role pe ko se to ba fe se role alasewo gan ninu film yen o mi pe koko gbogbo career e ti ta so ti sugbon opo awon omo ti o kose yen ko be ni kan se eni ti ya nje won fe polowo ara won ti oju awon to ma so pe I want that lady to ma fi wo so ni bi awa se kose ba se ba se yen opo won o se be mo so ko de sin kan to fa won o ko se yen won mo nton se so gbogbo eni te ri nnu film ko lo ni theater gbogbo eni te ri nnu film ko lo ni theater e theater person e real theater person ko ni se gagagaga so ti e real theater person e le ba ni di ise asewo e real theater person e le ba ni bi ti won gbe nse 419 so awon ti won wa fi se theater boju lawon yen won de ponu wa kororo si ni won olohun lo le yo won danu so ti so bi yen se je lokan be rin o tori asa ti se la wa ngbe laruge asa ti se la wa nko iran yoruba ni gbogbo bi ti won wa lawon ti o gbele o se wa je pe foreign asa yen gangan la tun ma wa exhibit pupo julo so tori pe ko ye won ni idi niyan to fi je ke ba wo film awa kan ti mo to sure fun mi pe mo pelu e ma ba asa ti se wa nbe bo se le wu ko je modern films to film to iba je koda ka soro pe yan lo London be asa ati ise yoruba ma wa nbe e de ni ba jagajaga alasewo won ba ra won sun won se se te ni ba nbe awa yen mura wa igba kan ma n korin kan awon oga wa ni di theater awon ni a o fi wonde wo a o fi wonde wo oni theater ti o ba kose a o fi wonde wo gbogbo rin yen ejo nja won yen mo nje won ti e mo n to nje opening gli pe a fe bere re o pe e ku ikale eyin ara a wa ma tun de so won mo gbogbo n to je be lere ori stage ti ilu ma ma dun tawon omoge ma jo cabaret won de nitori e sirale but today won fe polowo ise asewo won so won ki sara wa
so gbogbo awon te n wo lori screen kan lo ni theater bi e se je me ni Mr. Portable, Mr. Portable, e ti soro o, e ti soro o, e ti je ko ye wa, e ti je ko ye wa, ngoju ni wa, ibi ti mo wa nlo, ibi ti mo wa nlo, another question fun ile le, another question fun ile le, e je ki ka o, e je ki ka o, ko lo ti po o, Ade Shewa, Ade Shewa, lati India. Oniya, Mr. Portable, àwọn tí wọ́n rí wa bẹ́ẹ̀ náà ń tó kù ni pé kọ́wọ́ náà ìbéèrè yẹn kan ló dẹ̀ ó ti yé wọn káwọn kan dẹ̀ ràn wá lọ́wọ́ ló dẹ̀ kù pé àwọn èèyàn wọn ràn àwọn ọkùnrin lọ́wọ́ èmi dẹ̀ ti rí Portable ìmá dẹ̀ ràn lọ́wọ́ ìyẹn dẹ̀ ló kù. Àǹtí Adéṣẹ́wà láti India. Èèyàn ṣáà rí èèyàn tó ń bèèrè pé Mr. Man, what is your challenge? What do you want? Àbí àlè ṣe jìbìtì, àlè ṣe 419, àlè jálè, àní fúrọ̀ ní ìdíta fẹ́ lọ yọ sẹ́nìkan pé kó wá fún wa lówó. So ẹni tọ́lọ́ ń bá rántí wa náà ló kàn máa wò wá tó máa ṣe wá lóore. So ìyẹn ló ìyẹn ni láì sí yẹn kò sí nǹkan tá a fẹ́ ṣe o, a kàn máa wò bọ bí orí báyìí, ẹ kàn máa lẹ́ ń gbádùn wa, à ń gbádùn yín o, à ń gbádùn yín o, àwa tẹ́ ẹ̀ dẹ̀ ń gbádùn, àwa rè ń bílẹ̀ lẹ̀ ń bí báyìí o. Àti gbádùn ara wa sọ bó ṣe rí nìyẹn o. Ẹ ṣá wo láti rí pé a ní fúrọ̀ tá a fẹ́ yọ ẹ̀wọ̀ láì mọ̀ wá lára kẹ́ fi ràn wá lọ́wọ́. Wọ́n ti ń gbọ́. Mr. Portable, lẹ́yìn iṣẹ́ tíátà, ẹ̀bùwọ́ lẹ́tú ní ẹ̀bùwọ́lẹ́tú tíátà, ẹ̀bùwọ́lẹ́tú. Ká produce nǹkan bóyá ká pò nǹkan kan pọ̀ mọ́ra wọn ká máa tà. Bí kéèyàn máa po ọṣẹ pọ̀ nǹkan pọ̀ kó máa bóyá ọṣẹ tàbí kó máa po ọ̀dà or kó máa ṣe anything production ni mo like. Le like. Tó so mọ́ wípé ká sọ di okó di o bí ìṣòwò wípé òkè o èèyàn lọ ra àwọn ingredient ó po nǹkan kan pọ̀ ó sọ di nǹkan kan ó dẹ̀ ń kó lọ sọ́jà ó ń tà. Iṣẹ́ tíátà tá a kọ́ ngba yẹn akọ orin kíkọ mọ òun là ń pa ní opportunity orin tá a lè kọ akọ orin kíkọ mọ ní àwọn orin tíátà ibi tá gbàtàgbà tó ń wà tá fẹ́ fi fuji music kọrin sí tíátà wa ìgbà tá fẹ́ fi juju kọrin sí tíátà wa ìgbà tá fẹ́ fi àpàlà kọrin sí tíátà wa ìgbà tá so ó ti jẹ́ ká láì dé a series of music. Torí pé mo rántí, káwa náà rí nǹkan tọ́ka sí. Àrẹ̀jà ẹ̀jẹ̀ láàrin èmi àti yín àti gbogbo àwọn tí wọ́n ń wò wá nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ pẹ̀lú sinimá yín ló ń bọ̀ lọ́nà yẹn. Ẹnìkan sọ pé ẹni àwọn èèyàn tó jẹ́ pé ọ̀nà èèyàn kan máa ń pé àwọn rẹpísẹ́ àwọn ní Mr. Portable Group. Mr. Arejandu, pé ṣé lóòótọ́ ni? Àwọn èèyàn rẹ̀ kò sẹ́ni tó ń represent mi o, ẹni tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ kó wá mi direct. Mr. Portable Entertainment Kingdom fan page ó wà lórí Facebook. Ṣé ń gbọ́? Ibẹ̀ yẹn. Wọ́n lè reach mi ń bẹ̀. Bọ̀ kò dàbí Instagram yẹn. Kò dàbí Instagram mi Mr. Portable Arijan. So ti Mr. Portable Entertainment Kingdom fan page yẹn ní orí Facebook yẹn ó lè pẹ́ kí n tó rí. Then admin ni ibẹ̀ èmi nìkan kan ni mo jẹ́ admin nínú ẹ̀. But irú Instagram page mi yẹn Mr. Portable Arijan. Mr. Portable Arijan
direct marry ten ba ti le dm me. Okay mama ni mon ni supportable are gan o fi yan lokan bale te ba anybody to so pe mr supportable mr supportable whatsapp one ni ki awon o pa e iro ni o iro ni gbo yan e ma ko lowo lowo o e ma ko sowo lowo e ma ko sowo lowo Mr. Areja, isoro wo lo wa ko ju e nchata nipa marketer marketer bo wo se fe wole bo wo se fe wole ko ju yi bayi ko ju yi bayi to le so pe isoro nko ju wa because ola ju ti de YouTube ti wa eni ti o fe ta oja esori CD a ta sori YouTube a de rowo e okay ori si ori CD lawon ni piracy tin ni won tin tete won so teyan ba de ba marketer kan deal ti o ba sanwo eyan se beyan ni ba deal mo eyan de buy to ba sanwo deal so bo e je ni e so ori en wa sai de ni ori en ni n ba ni se o koja ku ta o ti oja eyan ba ti ta dodon ni korowo nbe adupe lowo lowo adupe lowo lowo ba mr portable mr portable ti ti ata la ni odun mewa ti odun mewa ti sin ibo le ri ko nlo ibo le ri ko nlo ibire na ni epon agbo to mi oni jabo epon agbo to mi ko ni jabo okay bi o se le won ko ri a ni sako ndi seyin okay e to sa ju ni pe awon eyan ki won sa ma mo pe awon ni ni lo iran lowo adura kon ma fi ran wa lowo lati fun wa ni advice kon ma fi ran wa lowo kon moju rere kon fi wo wa kon ma fi ran wa lowo ti won ba ti ri bi teni kan ti fe ra pirate film kan so pe ko ma ra ara iran lowo ni ki won wo wa sunsun financially pe what do you need ngba ton ni ni o gba o ya lo wa kokan se chusi ku won fi ran wa lowo ku won sa ma ran wa lowo lowo to po tori pelu ba se nse yi ba rin sibi awon mo yin wa ni Nigeria ile alawo dudu ni mo ti riri mo wo wa ni awon mo boya rowo nu film boya rowo nu film boya pawo boya pawo awon mo boya bi to wa boyo wa sin gba nbe ni ayawo le gan bere se wa ni fun alowo le se wa ni sanwo le se wa ni ki le mo ba wo le se mo to se on alagbe la wa on fa alagbe lowo ni so madness won ni Nigeria ni pe you must bring money meanwhile lo yin bo de re to ba de be won ti ma ro ki lawon fe fun e in de ni mori lo ni ya when are you going back okay kini kan eni to ni 10 kobo eni to ni 2 kobo eni to ni 3 kobo but Nigeria bi gbogbo to ni na fe gba won fe ko te ro bo le rara won te fe ko won mo boyo ma ro ra sogan ngen bo so won sha ran wa lowo kan olodum ma fe ran wa lowo lat America won ni ma kin da London no ki won London ati London ola ola ni kin na eyan kan tun message mi won ni kin ke emi na ki won emi na ki eyan kan tun message mi won lọlọwọ a gbọwọ ni toke ami o ami alimoni lo bere bere yen awon elewo meka ni yen to ma da basada won laipe awon to bere ni da won lekan okay yen go ma da basada won laipe chebu musulumi Muhammad Lukman ni oruko mi okay won ti no ti da ozua lati lo america won ni america won ni ba Eja ki n bi nba ibere wo le nipa won to bo leyin atawon to ti buke ibere abi amoran abi amoran e ma bi ni dare e ma bi ni dare amoran mi o le koja wi pe kon se jeje na ni
Kama skeni keni ma keni keni ma sari koja olon. Si jeje, si pele o ni pele. Ki ifo, igba o ni pele. Ki ifaya, fe soja ye o. Ireke o ni budo o. So, nti ma so fun won ni e, bo si je ni e. Mr. Portable, ori ti mo fi wole se ile mo. E je play fun yin die. Fun to wa tenu to kon fun yin. E so en duko, e ma ori. Eni to korin yen, chezo. Eni to korin yen yin, Olufajemi Rokun. Beni Olufajemi Rokun, beni oteli. Olufajemi Rokun. Nitori pe ati theater to Rokun na jo rin papo ni. Oruko won fomi da. Beni o ti ye mi. Won fomi ru. Olufajemi Rokun. Beni. Loruko awon admin mi omo bade damola oyin damola adefukera agboro lati America won ni kinkin yin ipe awon ape to meti ye damolun ipe olorun oba aduro ti ipe alaanu de ma amen amen iwa lo wa gani wa biola ana mo lo ni se yin ni awon ma kan si lori Instagram ni okay won so be fun mi ko lo ba je ki won ni ki won le mu le ni won le mu le ni won se amen pelu ase olorun ba Mr. Portable Arejan Arejan o ti bere deni kan ni bi yin bayi won ni o ye ki ti bi won ni je ti ma ye de ti bi mo Adukwe. Se won be fun mi yawo ni. Ah, se yin o ti fe yawo ni. Tin ba ri yawo to da ma fe. Ti fe yawo. Ah, se n to ba ni yawo ma so pe to n ba ri yawo to da o ma fe ni. Ah. Eyin eyan, Mr. Portable ife yawo o wa yawo. Mi so pe mo wa. Eh wa. Mi so ke mo wa. Ri to da okay. Okay tu mama ti wa chefu ah mo wa o okay chefu ala oni bo kan ran kin fe o si la ma fo raja okay baja bi mo le meji owo mi a pe mi o le fe wo si wo nko ko o si la E tu pa lawa wo lolufe yin ki to fi nle ke ma lo li to fi nle ke ma lo oh e se gbogbo eyan lolufe o e se mu dupe olorun a wa pelu yin eyin le nsugba wa eyin le nsurubo wa eyin le nduro ti wa olorun a pelu yin olorun ni fi yin sile olorun a duro ti yin agbara lodo olorun bo se ma je niyan oke ri bayi le mu ru si oke le ma ma lo Ke to ma lo eni kan bere bere kan bi oni lori page yi lo wu ti ri isuko moto pelu moto ba ti ranju e olohun ri isu ye lori mo olohun wa try lati get ni gba e ko wu ni ko to nko sugbon a ti yanju e abi ah a ti yanju e o mo ti gba o ti san owo mi pada o mo de ti lo fi ra moto nbi o inu e na ni inu moto ti mo ra ni mo wa yi o ogbologbo 419 lo ni tohun o ba mi sore ajo sere daada koda o ti ba mi ra moto kan ri tele lati lo yin bo ni nde je lowo o se lo je pe igba to da na pe ma gba moto yen osu karun mo to ri gba igba to de ma fi wa gbowo ti to gba yen o bi igba to to bo mi lopo lo o da mu mi gan to wo de bo si lowo bayi odun kan atabo mo se nfese rin igba to bo si kan ra ni mo pariwo so igba ti mo wa pariwo yen gege bi 419 wa lo se video pe iro ni mo npa mo jeun lowo mo ra moto mi san wo mo nsakiri awon ni la kai lo wa bi lere pe Mr. Man ti bobo yi ba je lowo to nsakiri ko de ni gogogo ko tun wa ko wo mi fun e then
to ba je wi pe looto lo je lowo ko ni laya laya ko pariwo le lori se o ro pe were lawa to n ba soro ni lo dawo e pada fun bo se dawo mi pada niyan awon ololufe lotun lo si awon na sa tun dasi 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 lotun lo si tun gba si tun gba si mo se lora moto ti mo ngun niyan so asa dupe lodo olohun o ti ye ogbo eyan yo se wa lo ife gara de entertainment Mr. Portable TV lori YouTube. Okay. Comedy wa nbe kan ba mi subscribe si be. Kon de wa awon comedy lori sirisi ta ti fi si be na. Eba mi dupe lowo awon olutuko eto alabede entertainment alabede no to gbogbo eyan olutuko eto alabede entertainment atalabede funra e kuse ipa oni kun yin ami lagbara lodo olohun olohun lo nbe da se olohun wa ba yin se o ami olohun lo nbe da lu koyo olohun wa ba yin lu yo lagbara lodo Olorun iwaju bayi lo pa ibi ti nri si iwaju le mama lo bo se ma je ni Mr. Portable adupe lowo yi pe ape yin e je adura yin agba o e goku gbogbo bi mo ba se ri bawo eyan ba se ko ti ni si emi na ko si bawo ti ni dada pelu awon oba oni se wa ko ti ni dada udu lo so ma su uda e ba ni ki gbogbo le udu lo so ma su Eba ti gbogbo le atawon ajo mu dabo beyen o atawon ajo mu ajo mu ke ajo mu